Praise the Lord. I thank God for the salvation of my soul. Virtually a year ago now, I was just passing through this place. I was driving through, and I saw Holiness. So I said, okay, this is CAC, where I was born. But we've not been able to see the one that actually meets the whole time religion. So I made up my mind that I will look for the day of the program. So on that Thursday, I came, virtually a year ago, I came. I was having a lot of burden in my heart, so much that I could not share with people. But by the grace of God, when I came, the message that I had really propelled me to know that indeed God dwells in this place. And by the grace of God, when I came the first Thursday, about subsequently 3 Thursdays, what I was expecting from God, they gave me a call here. Yeah, immediately we finished the program. We went for the contract. The Lord did it. And I ought to have come to share the goodness of God. But I was so timid and shy that, well, I'll just be coming. But I now realize, when I slept today, immediately I woke up, I said, indeed, I will go and testify so that the Lord can do more. Because the Bible says we overcame by the blood of the Lamb and by the word of our testimony. Amen. Thank you. Amen. Won dupe l'Olorun pe bi odun kan seyin lawon wa oko koja ni lawon ri ijo pe ijo sisi ta bi mi si re pa won wa ri ohun apele kan to ko iwa mimo pe eh iwa mimo se le na le dabi sisi pe sugba won o ti ri sisi to dabi sisi atijo sugba ngba ta won de bi awon bo l'Olorun pade popolopo onkan lawon lakuja to be inu okan won ta won le be niyan so sugba ngba ta won de yin oluwa fi kini o fun awon ni rorun o si woju tu si pe lai pe jojo oluwa tu fun won ni ise ribi kan ta won tin reti afojo pipe oluwa yonda e fun leyin igba ton kuro ninu ipade wakati isoji leyin to ba ko loni ire to reti to reti oluwa yo yonda e fun wa. Praise the Lord. Praise the living Jesus. Mo dupe lowo Olorun omo mi okunrin kan ati 2012 lo ti gbe iyawo. So time to ma fi gbe yawo emi ti wa nu sickness mi o le lo si bi yawo yen later sha won sa se yawo yen August o de odo e sugbon instead ki o de mu yawo e kon wa ki mi ati gba yen won wa tin ba ti pe kini kan asa emi de nwo jeje lati gba yen mo sa n gbadura fun won. So lati gba mo sa n gbadura fun won but gba to wa di ijejo ndeyin ti mo kuro be bayi ti mo dele o wa pe mi pe iyawo ohun bimo mi mo gba to loyin mi mo gba to ti gbogbo ese okay mo dupe lowo Olorun. So gba ti mo tun wa pe mo ya ijo keta bi ijo ken mo ni bawo loro iko mo oni owo hospital lo nsin wa ki lo de to yen oni operation ni awo de so ni jo to yo fun mi now obro Olorun abo asiri o mo sa dupe lowo Olorun wi pe agbohun iya agbohun omo ikankan o se ni kankan nu gbogbo won e ba mi ki Jesu pe o se o Jesu o se e de so dada. Amen. Our mother have God over a daughter-in-law that is the wife of her son. They got married in the year 2012 and our mother couldn't attend the wedding ceremony, and since then she couldn't set her eyes on the wife, that is the daughter-in-law. But so recent, the wife delivers safely, and our mommy is also appreciating God for this. Praise the Lord. Jesus o se o mo dupe lowo Olorun to tun wo mi se laanu o din di 365 days o lu fi kun ojo mi loni mo dupe lowo Olorun. Jesus o se o Jesus o se o mo ni imoran kan ti fe gba gbogbo awa ta wa mi bayi imoran ni pe ka gboran baba wa t'Olorun gbe kale ti bayi ko wa nbe lasan ohun to ba de so o authentic ka gboran mo ti ma n jere gbogbo ya polopo lo mo mi ma n so pe o wa 20 years mi ohun loogun ṣugbọn awọn isan kan de mi mo pe test of faith ni lati ẹnu last year ngba to ikankan ko ka mi ko gbogbo ina lere mi ngba ti yen lo mi tun de ta pe emi mi ba rin ba irin mi o ju bayi lo bi pe emi mi fe jade ni lati ibe yen titi me ti bayi ma gbo kada ni ma gbo ṣugbọn Olorun o je kin ma se lai wa si ipade yi
nigba to di ojo ajinde gangan omo mi obirin kan ori o wa si church ni rojo baba baba pade o de so pe baba baba mi mi mo bo se ri ah oro e oye wa mo baba ni baba yo gboran ori se ogun ti mo nlo nsin oni se o ti mu mi daada bayi oni ko do so fun pe ogun to nlo yen ko do da duro gbo ma se de dale o de pe apejo ajoko gbogbo iya ati mi ati egbon ekeje e oni bayi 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 ni olorun gba nu baba wa so o pe mi o gboran o emi no da ri pe koran ki ogun bi mejo daaro mejo losan lale mi se ma nlo niyan ati eton ton pe ni heart attack ke ni capsule gbogbo e mo ti lo ti pali merin mo wa ko gbogbo lese kan na ba ma lo ko tinu ikole ati ti yoku ati mi o atijo ajinde gangan mo ti mi ologun mo mo de ri omi alayo ni mo mu mo de ri igbadun mo ri igbadun irin mi nsin o de tin ya gbogbo yin de ri mi je pe boya mo pretend ai gboran lo se mi laarin 20 years laarin odun kan ti mo fi sa igboran mo toju mi ri mi te mo pe mo le jojo ni tun mo dupe lowo olorun pe oluwa fi o sanu fun mu laanu gba so je ka gboran o mo si gbadura pe baba wa yi gbogbo iṣẹ tawọn to ṣaaju ẹ ti a mọ kaakiri agbaye ti wọn o le ṣe ti ibẹrẹ o jẹ kan le ṣe ọlọrun fun baba yi ni agbara okun igboya ati aburo daju a si ṣe niwaju ọlọrun yoo di wo orilẹede agbaye orukọ Jesu Kristi oluwa wa. Amen. Our dad is appreciating God for what God did in his life. One, for God preserving him and adding years to his year today. And secondly, he advised us that we should be obedient. That that is the motto of this church. Obedience bring us what? Sweatless, what? Prosperity and success and breakthrough. That he has not been obedient for some time. That for 20 years he had testified that he did not use drugs and his heart and held it. But a year ago he had some ailment and he started using drugs, but to no avail. And when one of the sons met our father in the Lord, God spoke to our father that your father is not obedient enough. And since the day she neglected this drug, since the resurrection day, which is what? Easter day. And since then he has received his illness. I pray that the power and grace to be obedient to the Lord God shall give us in Jesus' name. Praise God. Praise the living Jesus. Mo dupe lowo Olorun oba alaye. Oba ti o je nfoju sunkun omo. Oba ti o je nfara gbawe lori Joseph efijare. Olorun se iyanu kan fun mi tori epon Joseph yen ikan wu ninu e. Mo ma nsunkun. Dadi mi sha so fun mi pe ki ma ke, pe ki sha ni igbagbo. O wa di ojo kan sha. Oni program ni Saturday. Awa wa si bibai. Mo wa gbe ri dadi. Dadi wa so fun mi pe ofa ni won ta omo yen ni bi epon. Mo wa bere si nke dadi ni pe ki ma ke. Npe ka ma isa ti gbe lo si hospital. Gba ti mo wa gbe ri dadi, dadi wa so fun mi pe ki lo ka Psalm 111. Ki ma ka sun omi ki tun ma fun ni omi alayo. Mo sa dupe lowo Olorun oba alaye. Po Olorun gba gbogbo ogo. Ti o je ki nfoju sunkun omo, ti o je nfara gbawe lori omo. Mo wa tun dupe lowo Olorun. Dadi mo je je kan lati korin kan. Oluwa se mi lore o mo yo o. Oluwa se mi lore o mi o le pa mora o. Eni t'Olorun se lore o ya ko yo o. Oluwa se mi lore o mo o le pa mora. Dadi lagbara Olorun. Olorun a fun yin ni agbara ti imo. Gbogbo re ti e se lori awon omo ijo ko ni lo lasan loruko Jesu. Olorun a ma gbe agbara wo yin. Agbara to sori to sawo gbo. Agbara ta je ri to sawo le. Mo ni loruko Jesu Olorun a gbe wo yin. Ipo to ni kan yin. Ipo oso ipo je ko ni kan yin lagbara Olorun. Eyin na je won mo. E je won mo mo loruko Jesu. E ni foju sunkun omo. E ni faragbawe lori omo loruko Jesu. E de ja pato fun Jesu to se yi. O de pa daada o. Ko ma de da to. Amen.
Our mom is so happy and she's appreciating God over his son that he received an attack at one of the testes that he had got a lumps there. By the time he saw our father in the Lord, our father gave her an exercise on this child and the use of the prayer water also. By the time he used it, this lump disappeared. Today, every of your body load shall disappear. Oluwa Olorun awon mo Oguwi maginda kamundaba mon be ninu ijo mi ligabundi ligaboyi kabaya baba ki gbogbo ohun ko pa lolo linda yalaba mo fe seun iyanu ni owuro yi negenda libu musudaba mo si fe la orilede yi koja legabundi yalaba o seun la ni orilede yi to mi gbogbo agbaye kan buda yi ligabo makunde yi libuskinaba bo iranse mi legenda yi wo ni mo fe lo ke bunda yamo le india ke bu mo sunda yaba gede yabo ohun ko ohun kenda yaliba ko le ko ni ese mbinda yabo bo ro mi o baka ni yalibo negabo mo de ba oni alejo bo kayimu sunda ba omolewa legenda yalebo emi ni olorun re negenda ba nigbati mo pe o ko seni kene nibe ka bunda yabo le ni libo mo si negabo mo si negabo mo si ku o pelu agbara ke bunda ba ti wo yo lo fi se igba keyin yi negaga bunda ba gbo oro mi omi nu ma je koko legaya bunda ba gbo ke bunda ba negaba mo ti seleri pelu re legambundaba o si muleri na se neganda yabo ti awon to nbe ni waju mi ni owuro yi kamundaba e tu okan yin se ke bunda yaba tori pe mo fe se ohun la negaraba o si hun mi ege bi baba to da yin wa si aye kenda yabo kindaba ke ma lo lowo ofo baka yabo emi ni oluwa ke mundaba emi ni oluwa lendaba emi ni oluwa legabo e wi fun are orilede yi kambunda yalibo ko sora yin la yaba ko sora e lege bunda ya ko sora ke mi lo ba fo oba libo sinaba alafia mi ki yo fi sile Thus says the Lord, I am in my church. Let there be silence. I want to rob miracles and pass through the whole nation. It is you I want to use, my servants. Nothing will hinder you. I have empowered you. Do not be troubled. I have promised and I will fulfill it. For those that are present before me, amend your hearts and prepare your hearts. For I, the Lord, will meet with you. And tell the president of this nation that he should take it, or else I, the Lord, will strike. Amen. It is time to listen to the prophetic choir for their prophetic message for today. Praise the Lord. Praise the Lord. The message the choir is passing this morning is, the blood has never lost its power. The blood of Jesus has never lost its power. Hey, Jeno. Hey, Jesus. Ko le so agbara nu loruko Jesu lori aye wa lori omo wa ki o so agbara nu
guilt, washed away my sins and set me free. Yeah.
Jehovah, you are the Most High.
To open our mouths and begin to appreciate the King of Kings. What we are going through now could be greater or more than this, if not for him by our side. Let us open our mouths and begin to appreciate him. Give him thanks. Appreciate him. Give him thanks, give him praise. Give him glory. Give him honor. Thank him for his love upon our lives. He is the reason why we are not totally consumed. Just appreciate him. Bless him. Give him thanks. Adore him. Worship him. Worship him. Worship him. Thank him for the grace he has given unto us. To be able to come out from our house and get to this place. If the problem is more than this, we will not be able to come today. Appreciate him. Appreciate him. Appreciate him. Appreciate him. Fee more than one phone. In Jesus' mighty name, we pray. Amen. Our Lord and our God in heaven, we thank you specially for today. If not you, what will have happened to every one of us in this nation by now? But because you still have interest in us, you preserve us, you not allow the problem to consume us. Father, accept our thanks and praises in the mighty name of Jesus. Amen. We are gathered together here today, and your words say, in your presence there is fullness of joy. Father, let the sorrow of this country be terminated here today in the mighty name of Jesus. Amen. Thank you, everlasting Father. Thank you, Lord. For in Jesus' mighty name we pray. Amen. God bless you. Let's have a seat. You are mightily blessed in Jesus' name. I want to appreciate our Father and the Lord for this rare opportunity given unto us to speak to wonderful people of God like this. I pray for you, sir. The oil of God will never run dry in your life. I want to appreciate all fathers, mothers in the Lord in this service today. The spirit of humility that you manifested now will bring great results to your life. Amen. Amen. This morning, as we are coming to this place, even though we don't know we are the one that we speak here today, as the driver was driving, someone was sitting in front of the car. I was at the back. He's also a pastor. So he was reading a newspaper. And he shouted,
wo si pariwo. He say ah. O wi pe ha. Ah, this Jonathan. Pe Jonathan yi. Ah. I say why you do say ha? Mo wi pe ki lo de to se ha. He said there is a problem, a national problem, and he's talking about football in Brazil. Pe oro ti o nsele ni orilede o wa nibe o wa nsoro nipa football efese gba ni ile Brazil. As I said, I never knew I would be the one that to speak here this morning. Gege mo se mo so pe mi o mo pe mi leni ta soro ni bi lowuro ye. So I spoke to him. Mo wa soro fun. I said you are blaming Jonathan. Mo wi pe o nda Jonathan lebi. But you are part of the problem. Sugba iwo fra re je lara isoro na. He said why? O ni kini di? I said the paper you bought now. Mo so pe iwe iroyin to raye. It's a paper, newspaper of sport. Sporting champion. O je iye ti o kun fun ti iroyin football afese gba. Which shows that you yourself have great interest in sport than the nation. Pe eyi to tun mo si wo fra re nefe ninu oro football afese gba. My driver is here, he can be a witness. Ara komi wa ni bi bayi, o le jere. I said Jonathan too only show where he has great interest. Jonathan na kon fi bi ife bi to ni fe si han si ni. Which you also manifested now. Eyi ti wo fra re ti fi won baye. He said what is my own problem? What do you want me to do? O ni kini isoro temi ki lo fe kin se. And I told him what he need to do as a citizen of this nation if you want the nation to move forward. Mo wa so fun to ye ko se gege bi omo orilede lati mu ki orilede tesi waju. So with the few time given to me and I will speak on what I title. Fun iseju ki eto fun mi ma soro lori akori ti a pe ni. Solution to nation's greatest problem. Ọ̀nà àbáyọ sí ìṣòro ńlá tó dojú kọ orílẹ̀-èdè. Solution to nation's greatest problem. Ọ̀nà àbáyọ sí ìṣòro ńlá tó kọjú orílẹ̀-èdè. I have read the scriptures. Mo ti ka Bíbélì. And I've discovered there are solutions to every kind of problem. Mo sì ṣàwárí wípé ọ̀nà àbáyọ wà fún onírúurú ìṣòro. Whether personal problem. Bóyá ti ara ẹni. Whether communal problem. Tàbí ti agbègbè. Whether national problem. Tàbí ti orílẹ̀-èdè. There is solution. Ọ̀nà àbáyọ wà. Solution to nation's greatest problem. Ọ̀nà àbáyọ sí ìṣòro tó dojúkọ orílẹ̀-èdè. If the greatest problem is not solved. Sí ìṣòro tí ó ga jùlọ tí ò bá ní ìyè àbáyọrí. Solving the minor one will not help. Pé kí a máa wá kojú àwọn èyí tí ó kéré kò lè ràn wá lọ́wọ́. For example, if oil splash on your white clothes. Tí epo bá ta sí aṣọ funfun rẹ. And it stained the inner wear. Ó tún wá ṣe àbàwọ́n bá èyí tó wà nínú. Washing the inner wear, not washing the main one, when you put the main one back on it, it will still stain it. Pé tí a bá fọ èyí tó wà nínú tí a wá fọ èyí tó wà níta gangan tí a sì wá tún wá gbé e wọ̀ bẹ́ẹ̀ yóò sì mú àbàwọ́n bá. 1 Corinthians 16. Ìwé Kọ́rẹ́tì kínní orí kẹrìndínlógún. I want everyone to read will be a little bit fast because of the time allotted to us. Fẹ́ kí gbogbo akẹ́ àjọ kà á tẹ̀lé wa torí àkókò tí ó kúrú tí a fún wa. 1 Corinthians 16. Ìwé Kọ́rẹ́tì kínní orí kẹrìndínlógún. 1 Corinthians 16. Ìwé Kọ́rẹ́tì kínní orí kẹrìndínlógún. And I'm going to read verse 9 there. Má ka ẹsẹ̀ kẹsàn níbẹ̀. For a great door and effectual is open unto me and there are many adversaries. Nítorí pé ilẹ̀kùn ńlá àti àìtàsé ṣí sílẹ̀ fún mi, ọ̀pọ̀lọpọ̀ sí ni àwọn ọ̀tá ti ń bẹ. Looking carefully to this wonderful nation Nigeria. Tí a bá fi ojú fínni wò ó nítorí orílẹ̀-èdè yìí. There are great doors, great potential. Àwọn ilẹ̀kùn ńlá ó wà àti àwọn ohun àlùmọ́nì ńlá. That God himself has given unto us. Èyí tí Ọlọ́run fúnra rẹ̀ ti fi fún wa. Looking carefully even at your own life. Pàápàá tí o bá wo ayé rẹ fínífíní. You will discover there are powerful doors that God has opened unto you. Wà á rí wípé àwọn ilẹ̀kùn ńlá tó ní agbára tí Ọlọ́run ti ṣí sílẹ̀ fún ọ wà. But these doors are not passable, not because God has not opened them. Àwọn ilẹ̀kùn kì í ṣe pé bóyá kò ṣe é wọ inú rẹ̀ pé torí pé bóyá Ọlọ́run kò tíì ṣí. But because there are many adversaries. Ṣùgbọ́n nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ọ̀tá ń bẹ. Bible too recognizes that there are adversaries. Bíbélì jẹ́ fìdí rẹ̀ múlẹ̀ pé àwọn ọ̀tá ń bẹ. So we should not pretend about that. Èké a má ṣe máa díbọ́n nípa eléyìí. Great and effectual door is open unto me and there are many adversaries. Nítorí pé ilẹ̀kùn ńlá àti àìtàsé ṣí sílẹ̀ fún mi, ọ̀pọ̀lọpọ̀ ọ̀tá ni ó sì ń bẹ. Adversary can come in diverse kind of ways. Ọ̀tá lè wá ní onírúurú ọ̀nà. Adversary can come in the form of a spiritual form. Ọ̀tá lè wá nípa ti ìjà ti ẹ̀mí. Adversary can come like a physical one.
ọ̀tá lè wá nípa èyí tí a fojú rí. But that is not what I will major on this morning. Ṣùgbọ́n kì í ṣe léyìn ni a dá lé lórí ní òwúrọ̀ yìí. Adversity can even come in form of Boko Haram that we are all fighting now. Ọ̀tá lè wá nípa ti àwọn Boko Haram èyí tí a mọ̀. Adversity can come in form of witchcraft operation here and there. Ọ̀tá lè wá nípa iṣẹ́ ti àwọn àjẹ́ àti òṣó bẹ́ẹ̀. Adversity can be the level of corruption we find ourselves here in Nigeria now. Ọ̀tá lè dìde nípa ìwà ìbàjẹ́ yìí tí a bá ara ní orílẹ̀-èdè yìí. Door is open but adversary hinder us from passing through that great door. Ilẹ̀kùn ti ṣí ṣùgbọ́n àwọn ọ̀tá ń dènà wa láti wọ inú ilẹ̀kùn yìí. There are talents, there are potentials in this country Nigeria. Àwọn tálẹ̀ǹtì wà àti ohun àlùmọ́nì sì ń bẹ ní orílẹ̀-èdè yìí. Some time ago I got a particular airport and I was shocked when they say it was designed by a Nigerian from Ibadan. Mo dé airport kan a sì sọ fún ó wá jẹ́ ohun tó yà mí lẹ́nu kan sọ pé ẹnìkan ní ìlú Ìbàdàn ni ẹni tó ṣe ya àwòrán rẹ̀. So massive and so nice. Ó rẹwà lọ́pọ̀lọpọ̀ tó sì dára. Doors but adversary. Ilẹ̀kùn ṣùgbọ́n àwọn ọ̀tá. Now in spite of all happening here and there, what is the greatest problem we have in this country? Lórí ohun gbogbo tó ń ṣẹlẹ̀ lọ́tún lọ́sì, kí wá ni ìṣòro tí ó ga jùlọ tí a ní ní orílẹ̀-èdè yìí? Because if you don't look at the problem, looking at the solution will not work well. Tí a bá wo ìṣòro náà gan, pé a kàn ń wo ọ̀nà àbáyọ, kò ní ṣiṣẹ́ dára. So what is the greatest problem that caused all what we are experiencing now towards in Nigeria? Kí wá ni ìṣòro tí ó ga jùlọ tó fa ohun tí a ní ìrírí rẹ̀ ní orílẹ̀-èdè yìí? Isaiah chapter 59. Ìwé Isaiah orí 69. The book of Isaiah chapter 59. Ìwé Isaiah orí 69. We want to look at the major and the greatest problem. A fẹ́ wo ìṣòro tí ó ga jùlọ àti èyí tó jẹ́ gbòógì. Then we are going to look at the solution and pray. A wá wo ọ̀nà àbáyọ, a ó sì gbàdúrà. Isaiah chapter 59. Ìwé Isaiah orí 69. And I'm going to read verse 1 and verse 2. Màá ka ẹsẹ̀ kínní àti èkejì. Behold, the Lord's hand is not shorten that it cannot save, neither is ear heavy that it cannot hear. Kíyèsí ọwọ́ Olúwa kò kúrú láti gbani, bẹ́ẹ̀ ni etí rẹ̀ kò wúwo tí kì yóò fi gbọ́. Meaning that where they have stolen those girls to, the hand of God is not shorten to bring them out from there. Ibi tí wọ́n kó àwọn ọmọbìnrin wọ̀nyí lọ, ọwọ́ Ọlọ́run ò kúrú láti pé kí ó kó wọn jáde níbẹ̀. Meaning that those that are destroying this country, the hand of God is not shorten to pick them and slay them. Pé àwọn tí wọ́n ń pa orílẹ̀-èdè yìí run, kò túmọ̀ sí pé ọwọ́ Ọlọ́run kúrú láti lè pa wọ́n mọ́ lẹ́nu mọ́. Meaning that the ear of God is not heavy so that he will not hear you when you cry. Kò wá túmọ̀ sí pé etí Olúwa wúwo pé tí kò fi ní lè gbọ́ ìgbé wa. As a matter of fact, Bible say, "While you are yet speaking, I have heard." Gẹ́gẹ́ bí Bẹ́lí ṣe sọ pé bí ìwọ ti ń wí, èmi ti gbọ́. In fact, scripturally speaking, ní ti Bíbélì, God does not only answer our prayer. Kì í ṣe pé Ọlọ́run ń dáhùn àdúrà wa nìkan. He answers the desires of our heart too. Ó ń dáhùn èròǹgbà ọkàn wa, ìfẹ́ ọkàn wa. That is why he say, "While you are yet speaking," as you are just thinking of what to pray on, I have heard. Ìyẹn ni ló ṣe wá sọ pé ní ìgbà tó ṣì ń ro ohun tí ó fẹ́ gbàdúrà lé lórí, èmi ti gbọ́. So why is it that people gather dey pray but still nothing happen? Kí wá ni ìdí táwọn ènìyàn kóra jọ pọ̀ wọ́n gbàdúrà síbẹ̀ ohun kan ò ṣẹlẹ̀? Why do we cry to him concerning happenings here and there in this country and nothing is happening? Kí ni ìdí tá ṣe gbàdúrà sí nípa ohun tó ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè yìí síbẹ̀ kò sí ọ̀nà àbáyọ? Verse 2. Ẹsẹ̀ kejì. Say, but your iniquities are separated between you and your creator, and your sin has hid his face from you that he will not hear. Ó ní ṣùgbọ́n àìṣedédé yín ni ó yà yín kúrò lọ́dọ̀ Ọlọ́run yín, àti ẹ̀ṣẹ̀ yín ni ó pa ojú rẹ̀ mọ́ kúrò lọ́dọ̀ yín tí òun kì yóò fi gbọ́. Why God will not hear? Kí ni ìdí tí Ọlọ́run ò fi ní gbọ́? Why he will not grant our good desires? Kí ni ìdí tí kò fi ní mú èròǹgbà ọkàn wa ṣẹ? Why he will not even hear when we fast, when we pray, when we go to mountains? Kí ni ìdí tí ò fi ní gbọ́ nígbà tí a gbà wẹ̀ tá a gbàdúrà tá a lọ sórí òkè? Has to do with iniquities that are separated between us and him. Ó ní láti ó ní ṣe pẹ̀lú àìṣedédé wa èyí tí ó ti yà wá kúrò ní ọ̀dọ̀ rẹ̀. One thing that guarantees God's intervention concerning the sin of men. Ohun kan ṣoṣo tó fi ìdí múlẹ̀ ìdásí Ọlọ́run sí ètò ayé ènìyàn. One thing that guarantees God fighting your battle for you. Ohun kan ṣoṣo tó fi ìdí rẹ̀ múlẹ̀ pé kí Ọlọ́run kí ó ja ìjà rẹ. Is nothing but when his presence is seen in you.
Oun bi ko se pe boya ni igba ti ese ti o ba wa ninu aye re. But when there is iniquity, there is a separation, and the presence of God is removed from a place and a life. Ni igba ti ise dede ba wa, o ti mu iyapa ba iwa ti Olorun, iwa laye re si ti kuro nibe. So the major problem we have in Nigeria that has caused this that we are now experiencing has to do with iniquities. Gbogbo isoro ti a ni lorilede Nigeria to mu ohun ti a n la koja yi wa o ni lati se pelu ya isedede. Iniquities are seen from the top and to we here. Ya isedede lati oke wa ati si awa ti a wa ni. But one thing I have seen in the scripture. Ohun kan ti mo ti sawari ninu Bibeli. God is a faithful God, ever ready to help men. Olorun je olotito eni ti o setan lati ran eniyan lowo. So this same God has seen what is going on all over this country Nigeria. Olorun yi kan na o ti ri ohun to nlo ni orilede yi. And he has prepared a way of escape for us. O si ti wa la ona abayo fun wa. But the unfortunate thing. Sugbon ohun to se ni laanu nibe. Is that everyone is to be blamed for what is happening presently in Nigeria. Gbogbo eniyan ni o ye ki a dalebi lori ohun to sele ni orilede Nigeria. Everyone, I mean everyone. Gbogbo eniyan pata. Is to be blamed for what is happening now in Nigeria. Ni o ye ki a dalebi lori ohun to sele lowo lowo ni Nigeria. In fact, you will have the greatest blame if you call yourself a child of God. Iwo ni eni to gba idalebi ti o po julo ti o ba pera re ni omo Olorun. Now. Nisisiye. You can cancel people in authority, you can talk to them, they could rebook your cancel. O le gba awon to wa ni ipo ase ko gba won ni imoran sibe ki won tun ko imoran re. You can show them the way, they may refuse to follow the way. O le fi ona won sibe ki won kuna lati tele ona ye. But there is one thing God has given to you and I that call ourselves his people. Sugbon ohun kan wa ti Olorun si fi fun iwa ati emi ti a pera wa ni eniyan re. Not everybody is called the people of God, not all. Ki se gbogbo eniyan la n pe ni eniyan Olorun. Now. Nisisi. What is the solution to the problem of this nation? Ki wa ni ona abayo si isoro ti orilede yi? What do you need to do? What do I need to do as a people of God? Kini ohun ti o nilo lati se? Kini ohun ti mo nilo lati se gege bi eniyan Olorun? And here lies the problem. Ní ìsì ni ìṣòro náà wà. We have seen the situation of the country today. A ti rí ipò tí orílẹ̀-èdè yìí wà lónìí. We have seen what make us not having access to great door God have opened to us in this country. A ti rí ohun tí kò jẹ́ ká ní ọ̀nà sí ilẹ̀kùn láti Ọlọ́run ti ṣí sílẹ̀ fún wa ní orílẹ̀-èdè yìí. Now what is the solution now? Kí wá ni ọ̀nà àbáyọ báyìí? 2 Chronicles chapter 7. Ìwé Kroníkà kejì, orí keje. Everybody open your Bible to the book of 2 Chronicles chapter 7. Kí gbogbo ènìyàn kó sí Bíbélì rẹ̀ sí ìwé Kroníkà, orí keje. I want everyone here to open their Bible there. Mo fẹ́ kí gbogbo ènìyàn tó ń bẹ ní kó sí Bíbélì rẹ̀. 2 Chronicles chapter 7. Ìwé Kroníkà kejì, orí keje. I am going to read verse 14 there. Màá ka ẹsẹ̀ kẹrìnlá níbẹ̀. Anyone that is ready to do this and follow this, there will be solution today. Ẹnikẹ́ni tó bá ṣetán láti tẹ̀lé ọ̀rọ̀ yìí, ọ̀nà àbáyọ yóò wà lónìí. 2 Chronicles chapter 7 and verse 14. Ìwé Kroníkà kejì, orí keje, ẹsẹ̀ kẹrìnlá. Here, look at what God said concerning us as a nation. Wọ ohun tí Olúwa ń sọ nípa wa gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Look at the loving God giving us a way out of what we are going through now. Wọ Ọlọ́run tó kún fún ìfẹ́ tó sì wá ń fún wa ní ọ̀nà àbáyọ sí ohun tí à ń là kọjá. Look at the solution to all the fears, all the insecurity here and there. Wá wọ ọ̀nà àbáyọ sí àìdúkòkò àti àìní ààbò tó wà. I was to enter a church in Abuja on Wednesday. Mo fẹ́ wọ ilé ìjọsìn kan ní ìlú Abuja ní ọjọ́ Wednesday. And I was shocked when there were equipments that women will put their bag to scan their bag before entering the church. Àwọn ohun èlò wà níbẹ̀ tó jẹ́ pé àwọn obìnrin láti gbé àpamọ́wọ́ wọn síbẹ̀ láti pé kí ó yẹ̀ wò kán tó di pé wọ́n lè gbé wọnú ìjọsìn. Just because of insecurity and fear all over the place. Nítorí ẹ̀rù àti àìdáàbò àìní ààbò tó péye tó wà káàkiri. 2 Chronicles chapter 7 and verse 14. Ìwé Kroníkà kejì, orí keje, ẹsẹ̀ kẹrìnlá. Are you dear people of God? Jẹ́ ti débẹ̀. We have seen doors that God has opened. A ti rí ilẹ̀kùn tí Ọlọ́run ti ṣí. We have seen what brought problem to us. A ti rí ohun tó mú ìṣòro bá wa. Here lies the solution now. Níhìn ni ọ̀nà àbáyọ wà. If my people which are called by my name shall humble themselves and pray and seek my face and turn from their wicked ways, then
I will hear from heaven and will forgive their sins and will heal their land. Bi awon eniyan mi ti an pe oruko mi mo ba re ara won sile ti won ba si gbadura ti won ba si wa oju mi ti won ba si ye pada kuro ninu ona boboro won ni igba na ni emi o gbo lati orun wa emi o si dare jese won ju mi o si wo ile won san. Which are called by my name, not the unbelievers. Ki se awon lai gbagba awon eniyan ti a pe ni oruko mi. Not people that are claiming to be children of God but are children of the devil. Ki shout out say pe won je omo Olorun sugbon omo Esu. But those that God himself has identified as his own people. Sugbon awon ti won pe ara won mo Olorun ti Olorun damo. If they will humble themselves. Ti won ba re ara won sile. There is a mystery here, but that's not where we are going to again today. Oh, jele nbe ni yin sugbon be ko la nlo loni. The issue of humility in prayers. Ìyẹn ni pé ọ̀rọ̀ ìrẹ̀lẹ̀ nínú àdúrà. But that is not this study for today. Èyí kì í ṣe ẹ̀kọ́ fún òní. But he said if you humble yourself, then you pray. Wo ni ní ìgbà tí ẹ bá rí ara yín sílẹ̀ ní ògbà àdúrà. And seek the face of God. Tí wọ́n bá sì wá ojú Olúwa. And prepare and be ready to turn away from your wicked ways. Tí wọ́n sì múra tí wọ́n ṣetán láti yí padà kúrò ní ọ̀nà búburú wọn. He said then he will hear you from heaven. Wo ni ni igba na ni ohun o gbo ni orun. Then he will now forgive you of whatever sin they have committed as a nation. Pe ni ohun yo wa dari ese ji gege bi orilede. Then he will now heal the land of every pollution, blood crying here and there. Gba yi ni yo wa wo ile san kuro ninu awon idibaje ti o ti mo dani. So the solution lies in your humility as a child of God. Ìyọ̀nà àbáyọ yìí ó dá lé lórí ìrẹ̀lẹ̀ rẹ gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run. In your turning away from your wicked way as a child of God. Yíyí kúrò ní ọ̀nà búburú rẹ gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run. And your seeking his face as a child of God. Àti wíwá ojú rẹ gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run. Then he said he will heal the land. Ní ìgbà náà ni ó wí pé òun yóò wo ilẹ̀ sàn. Now. Nísinsìnyí. One mystery that I saw here again now. Ohun ìjìnlẹ̀ kan tí mo rí ní. Is the one in verse 15. Ìhun ni ó wà ní ẹsẹ̀ kẹẹ̀dógún. Now everybody look at that in verse 15. Kí gbogbo ènìyàn kí ó wò ó ní ẹsẹ̀ kẹẹ̀dógún. He said, now. Ó yí pé nísinsìnyí. My eye shall be open. Ojú mi yóò ṣe. And my ears are turned unto the prayer that is made in this place. Etí mi yóò sì tẹ́ sí àdúrà ibí yìí. If you read Isaiah 59 from verse 1. Tó bá ka ìwé Isaiah orí kọkàndínní àádọ́ta ṣe kìíní. He says the hand of God is not shortened. Ó wí pé ọwọ́ Ọlọ́run kò kúrú. Neither is his ears heavy to hear. Bẹ́ẹ̀ni etí rẹ̀ kò sì wúwo láti gbọ́. So he said but your sin has separated between you and your creator. Ó wí pé ẹ̀ṣẹ̀ rẹ ni ó ti yà ọ́ kúrò ní ọ̀dọ̀ ẹlẹ́dàá rẹ. But this same God is saying here now in verse 15. Ọlọ́run yìí kan náà ló wá ń sọ ní ẹsẹ̀ kẹẹ̀dógún yìí. He said now. Ó wí pé nísinsìnyí. Meaning before it looks as if I'm not answering you. Ìyẹn ni wípé bóyá ní tẹ́lẹ̀ ó dàbí ẹni pé bóyá mi ò dá Ọlọ́run. Meaning before it seems there is a separation between you and I. Ìyẹn ni pé tẹ́lẹ̀ yóò dàbí ẹni pé ìyapa wà láàrin èmi àti ìwọ. Say but the moment you humble yourself. Bẹ̀tì ó bá lè rí ara rẹ sílẹ̀. The moment you seek his face. Tí o wá ojú rẹ. The moment you pray. Kété tí o bá gbàdúrà. Now. Nísinsìnyí. That ear that look as if it's not hearing you before. Èyí tó dàbí ẹni pé kò gbọ́ tẹ́lẹ̀ rí. He said, we now attend unto the prayer that you make in this place. Ó ní yóò tẹ́ sí àdúrà tí o bá gbà ní ibí yìí. So the first thing we are going to do here today. Ohun àkọ́kọ́ tá ó ṣe níbí lónìí. Everybody will go on their knees. Gbogbo ènìyàn ló yóò lọ lórí eékún rẹ̀. And begin to talk to the Lord. Yóò sì bá Ọlọ́run sọ̀rọ̀. Take care of your own personal sin first. Kọ́kọ́ bójú tó ẹ̀ṣẹ̀ ti ara rẹ ná. There are things people think is not sin but before God is a sin. Àwọn nǹkan wà tí àwọn ènìyàn ṣe tí wọ́n lè rò pé bóyá kì í ṣe ẹ̀ṣẹ̀ níwájú Ọlọ́run ẹ̀ṣẹ̀ ni. Not praying for your fellow friend or not interceding for a nation can be the reason why you are not getting your own breakthrough. Bóyá láì gbàdúrà rẹ fún orílẹ̀-èdè tàbí fún ẹlòmíràn bóyá òun ló jẹ́ kí o má ní ọ̀nà àbáyọ tirẹ. We are going to go on our knees now. A ó lọ lórí eékún wa báyìí. We are going to cry to God. A ó ké tan Ọlọ́run. Going on your knees is a sign of humility before him. Lílọ lórí eékún rẹ ó jẹ́ àmì ìrẹ̀lẹ̀ níwájú Ọlọ́run. Everybody go on your knees now. Gbogbo ènìyàn kó lọ lórí eékún rẹ. And begin to cry to God. Kí o sì ké tan Ọlọ́run. Say father. Pé bàbá. Here I am today. Èmi rè ní lónìí. I agree and accept that I am part of the problem of this nation. Mo gbà pé mo jẹ́ ọ̀kan lára ìṣòro ti orílẹ̀-èdè yìí. But I come before you this morning in humility. Ṣùgbọ́n mo tọ́ wá ní òwúrọ̀ yìí nínú ipò ìrẹ̀lẹ̀. Father. Bàbá. I turn away from my wicked ways. Mo
mo ya kuro ni ona boboro mi. Have mercy on me. Sanu fun mi. Forgive me of my sins. Dari ese meje mi. Forgive me of the sins of the nation. Dari ese orile ede nji mi. Open your mouth, begin to talk to the Lord. Lainu re ki o bere si ni ba Olorun soro. Talk to the Lord. Ba Olorun soro. Repent of that sin and talk to him to forgive you. Ba Olorun pada kuro ni ese ni ki o ba soro. Talk to him. Ba soro. Say Lord. Be Oluwa. Forgive me. Dari Jimmy. Have mercy on me. Sanu fun mi. The blood you shed on the cross of Calvary. Eje to tase ni oke Calvary. Let it not be in vain over my life. Ma je ko la laso Oluwa. Let it not be in vain over this nation Nigeria. Ma je ko wa laso lori orile ede yi. Open your mouth, talk to the Lord. Lainu re ba Olorun soro. Tell him to have mercy on you. So for ko sanu fun. Tell him to forgive you of your sin. So for ko dare sere ji o. Cry to God. Keto Olorun. Cry to God. Keto Olorun. Everybody's at fault. Gbogbo eniyan ni o wa ni o jebi. Every child of God is at fault. Gbogbo omo Olorun ni o jebi. But today. Sugbon loni. He say his ears will attend. Wo wi pe ti re yo tete. To the prayer that is made in this place. Si adura ti o gba ni ibi yi. Cry to him. Keto. Talk to him. Ba soro. To have mercy. Pe ko sanu. And forgive you. Ki o si dariji o. Let him forgive us of the sins of the leaders. Ko dare ese awon adari waji wa. Let him forgive us our own personal sin. Ko dare ese ti ara waji wa. Tell him to forgive us the sin of the nation as a whole. Ko dare ese orile ede ni apapo ji wa. Talk to the Lord, talk to the Lord. Ye ba Olorun soro. Every secret sin. Awon ese ikoko. Every open sin. Ese ti di gbangba. Every sin of kidnapping. Ese ti ajinigbe. Sin of bloodshed. Ese iteje sile. Talk to the Lord. Ba Olorun soro. Sin of the killing of innocent souls. Eje ko ma pa alaise sile. Sin of killing prophets here and there. Ese pe won pa won woli lotun losin. Tell him to forgive you and have mercy on you. Pe ki Olorun ki o dariji ki o si sanu wa. Cry to him. Get Olorun. Cry to him. Get Olorun. Forget whoever you are now. Gbagbe eni ti o je baye. Whoever you are does not matter. Eni ti o je ko ni fi se. What is inside you is what matters so much. Ohun to be ninu re o gan ni o kan Olorun gbagbon. Not the outward look. Ki se wiwo ti ta. Cry to him. Keto Olorun. Tell him the position of your heart in sin. So fun ipo ti okan re wa nipa ti ese. Talk to him. Ba soro. Let's pray. Let's pray. Let's pray. Ẹ jẹ́ kí a gbàdúrà. Let's talk to God. Ka
bá Ọlọ́run sọ̀rọ̀. The Bible says. Bíbélì wí pé. He that covereth his sin shall not prosper. Ẹnikẹ́ni tó bá bọ ẹ̀ṣẹ̀ rẹ̀ mọ́lẹ̀ kí ó ṣe rere. But he that confesseth and forsaketh shall receive mercy. Ṣùgbọ́n tó bá kọ sílẹ̀ tí ó sì jẹ́wọ́ rẹ̀ tí ó kọ sílẹ̀ yóò rí àánú gbà. Only mercy of God can suffice. Àánú Ọlọ́run nìkan náà ni ó lè borí. In this situation. Nínú ipò yìí. As individual. Gẹ́gẹ́ bí ẹyọ ẹnìkan. As a family. Gẹ́gẹ́ bí ìdílé. And as this nation is concerned. Àti gẹ́gẹ́ fún ti orílẹ̀ èdè yìí. Orúkọ sáré kò sọ orúkọ ṣírí kò sókò bò ṣídà. Rakúrì kò sírí kò sókò bò ṣídà. Rakúrì kò sírí kò sókò bò. Orí kò sírí kò sókò. Ẹ̀rẹ́ kẹtẹ kò sí. Ṣí kò sókò bò. Ẹ̀rẹ́ kẹ. In Jesus name we pray. Amen. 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 God forgive us in the name of Jesus. Amen. It is well. Amen. For in Jesus' name we pray. Amen. Let's rise on our feet. Jẹ́ kí á dìde dúró. Now we go to the business proper. Àwa ti wà lójú iṣẹ́ gan báyìí. We want to take time to intercede for this nation. Àfẹ́ ní àkókò tí ó tọ́ láti fi jírẹ̀bẹ̀ àdúrà forílẹ̀-èdè yìí. I believe we have cast off every hindrances. Mo gbàgbọ́ pé gbogbo ìdènà ni a ti mú kúrò. Isn't it? Because that is the only thing that can hinder. Torí pé ohun kan ṣoṣo tó lè dènà rèé. You can none of us can pray as a saint if we negligence our duty unto the Lord. Torí pé a ò lè gbàdúrà gẹ́gẹ́ bí kí a wá pa ojúṣe wa tì sí Ọlọ́run kí a pa tì. That is, we cannot pray as a righteous person if we neglect our duty unto our near. A ò lè gbàdúrà gẹ́gẹ́ bí olódodo ènìyàn ní ìgbà tí a bá wá pa ojúṣe wa sí orílẹ̀-èdè tí a pa tì. Isn't it? Pardon? Tó o bá ti ẹ̀ mọ̀ tẹ́tẹ́lẹ́ o ti mọ̀ láti òní lọ. If you don't know before now, you know. Àìgbàdúrà fún orílẹ̀-èdè ẹ̀ṣẹ̀ ni. Not praying for this nation is a sin. Gbogbo àwọn ministers tí wọn ò ráyè fún orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ̀ṣẹ̀ ńlá ni wọ́n ń dá. Ministers that doesn't have time to pray for Nigeria, they are committing a great sin. Because emphasis just on miracle, miracle, miracle. Torí pé àríyàn ló máa pè é wa. Torí pé nígbà tí Ọlọ́run bá ṣe miracle tá a rí pé èlò ló ná sí hospital 500,000. Olúwa ni kò wá so 100,000 to the church. Then pastor náà kò wá nǹkan tó dáa ṣe fún un. That is what the Lord is saying. Ọlọ́run kó dáríji gbogbo wa. Mo lọ́rùn kó dáríji gbogbo wa. Amen. May God forgive every one of us. All their emphasis is on miracle, a miracle, and come to the church and sow. Tó bá ka Bíbélì dáadáa. If you read the Bible very well. Àrúlẹ̀ orílẹ̀-èdè ló fi ṣàkọ́kọ́. The prayer of the nation is number one. O ní first of all intercede, intercede, intercede for the country. Mo wí pé ní àkọ́kọ́ kẹjúrẹ́ ìbàdúrà forílẹ̀-èdè. Òun ló fi ṣàkọ́kọ́. That is the first thing there. Ṣé àwọn tó wà ní Borno State ń sìn àti neighboring states? Kámàṣe á sọ pé Abuja and the country as a whole. Ṣé ìgbà tí a bá kọ́ mansion tó ju ti eléyìí tí kíná porúkọ ẹ̀ tó ju ti White House? Ṣé tí a bá wá plant a bọ́ǹbù sẹ́yìn kò lé ẹ̀ ṣé àwa rọrùn sùn àti ẹ̀dáhùn? Maybe I'm not ṣé mi bóyá nǹkan tí mo sọ ò mọ́gbọ́n wá. Maybe what I'm saying is not sensible. Ọlọ́run nìkan lè dáríji àwọn our pastor. It is only God that will forgive all the pastors. Dominion prosperity láì sí holiness, láì sí righteousness, it's not prosperity, it's poverty. Ìṣerere àti ìgbàgbọ́ tí kò ní ìwà mímọ́ nínú kì í ṣe ìṣerere. O tó mo sọ fún ẹyin. Praise the Lord. Hallelujah. Like this morning. Ní òwúrọ̀ yìí. Early hours. I was telling God. Mo sọ fún Ọlọ́run. Say Lord. Pé Olúwa. I love my country Nigeria. Mo fẹ́ràn orílẹ̀-èdè mi Nigeria. And I'm ready to die for her. Mo sì ṣetán láti kú fún un. If it is my blood that will cleanse this nation, I am ready. Tó bá jẹ́ ẹ̀jẹ̀ mi ni yóò wọ wẹ orílẹ̀-èdè yìí mọ́, mo ti ṣetán. And one of the form of those women of God and the man of God that lead the prayer this morning. What happened? I thank God for their life. They emphasize on what? On prayer for this nation, isn't it? May I want Russia alone?
lọkùnrin àti lóbìnrin tí wọ́n darí àdúrà lóòrọ̀ yìí mo dúpẹ́ fún ìgbé ayé wọn ìtẹnumọ́ wọn náà ni pé àdúrà fún orílẹ̀-èdè yìí. àbí kan tó ń sọ àbá sí bí àwọn tá a ti dé mi ò sì kí bó ń bá ń sọ kọ́kọ́ pé wo tó bá ti fẹ́ lead o nàìjíríà ni kò fi ṣàkọ́kọ́ kankan no if there is no reason I have no cause to manipulate anybody no there is no cause for that pray the Lord. Hallelujah. And I thank God for the word of prophecy too. God was saying it. I'm giving all glory to God. I say, He knows my heart. Quite all right. That there are some things God told me that I even never share it with my wife in the night. I didn't share it with her. And I thank God for the prophecy. He make me, God make us to understand that His Sabbath is ready. And truly I'm ready. Who am I? Mo shetan lati fi lele fori lede yi. Pray the Lord. Hallelujah. Ti wo na ba ti shetan ise o se. If you are ready, then the work will be done because I'm ready to lay down my life. And as the prophecy has confirmed it also, a part of what the Lord spoke to me at midnight that I'm yet to even to share with my wife. Why have I decided to do this? Kí ni o dé tí mo ṣe pinnu láti ṣe èyí? The life of this terrorist challenged me. Ìgbé ayé àwọn tí wọ́n ń dúnkokò mọ́ wa yìí, ó pè mí níjà. They are ready to die for what they believe. Wọ́n ṣetán láti kú lórí ohun tí wọ́n gbàgbọ́. Wọ́n believe pé ẹnikẹ́ni tí ò bá ti ṣe sí tiwọn ké kàfèrí ṣé kàfèrí la máa ń pè wípé aláìgbàgbọ́ ni and therefore kí ló ṣe ni they are not worth to live. Wọn yẹ kán wà láàyè ó dẹ̀ ṣe kí ni wọ́n dẹ̀ fẹ̀mí wọn lélẹ̀ pé wàá kú pẹ̀lú wọn kán bá lè ní èrè lọ́rùn They believe that anyone that is not ready to do their own religion, they are ready to kill such a person and even to lay down their own life for it. How much more you that believe in Christ? Amen. Engineers. Amen. Amen. The devil is a liar. You run in Satan in power. The devil is a liar. Now. You are going to take it as a business. That if I die and I do not do anything for the Lord concerning this nation, what about my children? Should they run to Ghana? When Ghana was in problem, is it not some people that intercede for Ghana? Mo mọ ìgbà tí àwọn náà tí wọ́n la ohun tó le kọjá ní ìbẹ̀rẹ̀ ọdún 1980s. Àwọn kan náà intercede fún. It's some people that intercede for them. They want to cry unto God. Àfẹ́kẹ́tọ̀ Ọlọ́run báyìí. For this nation. Ní ti orílẹ̀-èdè yìí. Jonathan kankan ló Jonathan ò lè dá ṣe. Jonathan alone cannot do it. Àbí ayé pé mo ń sọ fún wa from time to time. No, I used to tell us from time to time. Saying. Wípé. American cannot solve our problem. Pé America ò lè tọ́ ìṣòro wa. Lying down any foreign intervention. Tàbí orílẹ̀-èdè láti òkèrè kankan wá. Àbí ṣáà náà ti rí báyìí. Can we now say. Pàdé. Àwa la lè solve problem wa. We are the one that can solve our problem. And especially we children of God. Most especially àwa tí a jẹ́ ọmọ Ọlọ́run. Lord. Olúwa. Your word says. Ọ̀rọ̀ rẹ wípé. In wrath. Nínú ìbínú. Remember mercy. Rántí àánú. Thus says the Lord. Báyìí ni Olúwa wí. My children. Ẹ̀yin ọmọ mi. I want to deliver this nation. Mo fẹ́ gba orílẹ̀-èdè yìí. But cry unto me. Ṣùgbọ́n ẹ ké tàn mí. If you don't cry unto me. Tí ẹ ò bá ké tàn mí. I will not do anything. Mi ò ní ṣe ohunkóhun. And you shall be condemned. Yóò sì dẹni ìdálẹ́bi. You get the message again? That's another confirmation from God. Let's pray. Ẹ jẹ́ kí a gbàdúrà báyìí. Let's pray. Ẹ jẹ́ kí a gbàdúrà. Let's come to God for mercy. Ẹ jẹ́ kí a ké tọ́ Ọlọ́run fún àánú. Say God. Ó Olúwa. Your word says. Ọ̀rọ̀ rẹ wípé. In wrath. Nínú ìbínú. Remember mercy. Rántí àánú. In wrath. Nínú ìbínú. Remember mercy. Rántí àánú. Lọ. Olúwa. We are crying to you.
for mercy. A get a fun, no. Just have mercy or no. Shano for wa. Rakore kasairi kosoko mashida ba. Rakore kasairi kosoko mashida ba. Aha. Rakore kasairi kosoko mashida ba. Yorete puri kasiri ba. Aha. Ore kasairi kosoko mashida ba. Yorete puri kasairi kosoko mashida. Rakore kasairi kosoko mashida ba. Yorete puri kasiri kasida ba. Rakore kasairi kosoko mashida ba. Yorete puri kasairi kosoko mashida ba. Rakuri kasiri kashida ba. Yere ke puri kasiri kosoko bushida. Rakuri kasiri kashida ba. Yere ke puri kasiri kosoko bushida. Rakuri kasiri kosoko bushida ba. Rakuri ka. Aha. Aha. Bene. Aha. Aha. Bene. Aha. Aha. Bene. Thank you, Holy Ghost. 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 Ha! Orika siri ba. Rakuri kasiri kasida ba. Orika siri kasida ba. Rakuri kasiri kasida ba. Yereke puri kasairi kosoko busida ba. Rakuri kasairi kosoko busida ba. Rakuri kasairi kosoko busida. Yereke puri kasairi kosoko busida ba. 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 Rakuri sahiri kasida ba. Yereke puri kasairi kosoko busida. Rakuri kasiri kosoko busida. Shiri kosoko busida ba. Yereke puri kasairi kosoko busida ba. Rakuri kasiri kasida ba. Rakuri kasairi kosoko busida. Yereke puri kasiri kasida ba. Yereke puri kasiri kasida ba. Rakuba pore kasairi kosoba. Rakuri kasiri kasida ba. Rakuri kasairi kosoko busida ba. Yereke puri kasairi kosoko busida ba. Yereke puri kasairi kosoko busida ba. Yereke puri kasiri kosoko busida. Rakuri kasiri kasido. Yereke puri kasairi kosoko busida. Yereke puri kasiri kosoko busida. Yereke puri kasairi kosoko busida. Rakuri kasairi kosoba. Yereke puri kasiri kasida. Aha. Aha. Bene. Aha. Bene. Aha. Bene. Aha. Bene. Aha. Bene. Aha. Bene. Puri kasiri kosoko busida. Rakuri kasairi kosoko busida. Rakuri kasairi kosoba. Shiri kosoko busida. Rakuri kasiri kosoko busida. Rakuri kasiri kosoba. Aha. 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 Bene. Puri kasiri kosoko busida. Shiri kasida ba. Rakuri kasiri ka. Aha. Bene. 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 Areka sairi kosoba. Rakuri kasairi kosoba busida. Shiri kosoba. Oreka poreka shiri kosoba. Ereke pureka shiri kosoba. Rakureka shiri kaba. Sairi kosoba. Hey, Jesus name we pray. Amen. In Jesus' name we pray. Amen. I want to pray again. Atu fe gbadura. Our God is a good God. Olorun wa je Olorun ti o dara. If you know him, ti o ba mo, you will know that he's not wicked at all. Wa mo pe ko buru rara. At times when I remember some things God has been sharing with me for centuries now, it makes me mourn, it makes me weep. Ti mo ba ran si ni igba miran awon ti Olorun ti n ba mi so tele seyin wa fun odun opodun die seyin o ma n je ibanuje okan fun mi. Like for instance, fun apere, when we begin to feel the oppression that is going on in this nation, ni igba ti a ba ni bere si ni ne imo lara ini lara to n lo lorile ede yi, when we started to feel the oppression that's going on in this nation, awon inilara to nlo igaba to nlo le orile ede ngba ti a ba ni imolara re, during the time of Abasha, ni akoko ti Abasha,
We prayed. Agbadura. For years. For ọpọlọpọ ọdun. They asked us some time. Ni igba to se die. I'm not, what I'm saying, please understand me, I'm not here to condemn anybody, I'm just saying what really happened, and by his grace, I fear no man, but I fear God, and I respect the authority, but I don't fear anybody, by his grace. E ma se mi gbo lori ohun ti mo fe so ye tori pe mi o deni keni lebe ati wi pe bakan na mi o beru eniyan sugbon mo bowo fun awon alase sugbon olorun nikan ni mo beru the CAC authority awon alase ijo ti apostle ti Christi give an specific instruction won gbe itoni la jade saying wi pe all CAC assemblies all over the world should pray and fast for 3 days, beginning from Friday through Sunday. Pe ki gbogbo omo ijo CAC lapapo kaakiri orilede agbaye pe ki won wa ninu awe fun ojo meta lati ojo Friday wo ojo isimi Sunday. I was among those who led the prayer in our church then. Mo wa lara awon ti won to dari adura na ninu ijo ti wa ni akoko na. We prayed from Friday through Sunday. Last year, on Friday, we joined Seme. People cooperate at that time. Awe ni o fowo so opo ni akoko na. Because of the oppression, they could feel it. Nitori gaba na, tori pe won mo lara. CAC mission worldwide, they fasted and prayed the prayer very well. Gbogbo ijo ti apostle ti Christ ni gbogbo orilede agbaye won gba we na won si gbadura. Friday. Ni ojo Friday, Saturday. Sunday. Ati ojo isimi. Before when we wake up on Monday morning. Ni igba ti a ma ji ni kuto owuro on Monday. We had the news. Awa gbo iroyin. That something happened. Pe nkan kan sele. What is it? Kini nkan na? That he has passed on. Pe o ti koja lo. Kise CAC lo pa o ma simi gbo o ma lo gbe sinu paper. It's not CAC that killed him. Uh-huh. Don't misunderstood me. Pe o si po ti fo so po ti gba shiri kan. Praise the Lord. Praise the Lord. Hallelujah. I can gbadura pe Olorun ko gba wa na ni. We just pray that God should save us. He proved himself as a prayer answering God. O si fi ara yon gege bi Olorun tin da wa adura. You know what happened? Yo mo to sele. Immediately after the incident. Kete leyin sele na. God told me. Olorun so fun mi. My son. Omo mi. Tell the CAC authority. So fun awon alase ijo apostle ti Christi. That the battle is not over yet. Pe ogun na ko ti tan baye. It has just started o. Pe won se bere ni. Tell them to pray for 7 days. So fun oko gba adura fun ojo meje. I cried as I passed on this. Pass this message to CAC authority for years. Mo fi oro ye ranse si gbogbo awon alase ijo apostle ti Christi fun opolopo odun. They didn't listen to me. Won o tete se mi. Okay. Se file be. Then God told me. Olorun wa so fun mi. My son. Omo mi. Keep on praying this for this nation. Tesiwaju lati ma gbadura fun orilede ye. But I will permit some things in this nation. Sugbe mi yo gba awon kankan laye ni orilede ye. And I was telling them. Emi o si so fun won. Iye na ti to, ni ti to. That is enough. Awon yin le wa si church ko so pe ka ma gbadura fun orilede. They cannot come to church and say they be praying for the nation. Won wa won ba pelu isoro won a ma kan gbadura. They have come from there for their own problem. Iye ti to. Is enough. Mo ni mo ti gbo. And I said I've heard. Mo meyi pastors ni CAC to te so emi won nu atawon ijo ati iye churches to te born. I know the number of pastors that have lost their life and even members and even churches that are burned. When this bomb blast started, I told us here, I say they will begin to burn the churches. What happened? What will happen? Mo so fun wa wi pe won bere si ni ma dana sun ijoba kan na. O sele abi ko sele. Praise the Lord. Hallelujah. But ele na tun bere nkan. Even when this one starts. That is one good. They will begin, we are shaking. Kini mo so fun wa? What did I tell us? Mo no Oluwa so mi pe a o ti ri kankan rara. Said the Lord told me that we are yet to see anything. Praise the Lord. Hallelujah. Nisin. Now. Afẹ akọ. Whether we like it or not. A gbadura. We are going to pray. O di dada beko. He say it's a must. E wo omo wa kakiri. Look at children here and there. Awon to serve. The coppers. E wo se so mi wonu. Look at the way they are losing their life. Elomiran the only child. Elo some people their only child they have. Elomiran gbaru ko to tomo yen jade ni. Some people they labor before they could train their children. Ah. Ọdẹ di asiko to ye ko ma jeun.
When it is time for them to now heed their labor. And they cut their life short. Kennedy. Why? Eshewa. Our sin. We want to pray. Affect Badura. Once again. Let us say. Say Lord. Oluwa. Just have mercy. Shanu funwa. It is our fault. Ebiwani. Masokwe. I fault. Mikanaburuko. President ni or governor. No, it is my say. It is my fault. So we pe ebi. Mene masokwe boya ebi awo koni. Just have mercy. Shanu funwa. I intervene. Kiosi dasi. Speedily. Ni koko. Concerning this situation. Let's orile Let's count to the Lord. Let's count to the Lord. Lord have mercy. Lord have mercy. Oluwa shanu. Lord have mercy. Olorun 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 shanu. Rakuri kasairi kosoko misidaba. Rakuri kasairi kasi. Aha. Thank you, Holy Ghost. Amen. In Jesus' name we pray. Amen. Hurika Sirika Haba Sidaba. Hurika within 7 days. Something will happen. Unkakayo Shele. Rakurika Sairika Ho. Hurika Sairika Ho Pakorika Sairika Sidaba. Raku Pakorika Sirika Haba. Let's thank God for the answer prayer. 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 Ereke puri kasairi kasidaba. Ereke puri kasairi kasidaba. Ereke puri kasairi kasidaba. Ereke puri kasiria. Let's thank God for the answer prayer. Eja dupe fun adura ti o dawo. Let's thank God for the answer prayer. Eja ka dupe fun idawo adura. Let's thank God for the answer prayer. Eja ka dupe fun idawo adura. Let's thank God for the answer prayer. Eja ka dupe fun idawo adura. Let's thank God for the answer prayer. Eja dupe fun idawo adura. Let's thank God for the answer prayer. Eja dupe fun idawo adura. Let's thank God for the answer prayer. Eja ka dupe fun idawo adura. Let's thank God for the answer prayer. Eja dupe fun idawo adura. Let's thank God for the answer prayer. Eja ka dupe fun idawo adura. Let's thank God for the answer prayer. Eja ka dupe fun idawo adura. Let's thank God for the answer prayer. Eja ka dupe fun idawo adura. Eja dupe Let's thank God for the answer prayer. Let's thank God for the answer prayer. Let's thank God for the answer prayer. Benny, Rakorika, Porika, Sairika, Sidaba, Ereke, Purika, Sairika, Sidaba, Ereke, Purika, Sairika, Sidaba, Ereke, Purika, Sairika, Sidaba, Ereke, Purika, Sairika, Sidaba, Rakurika, Pairika, Sidaba. Let's thank God, let's thank God, let's thank God. Eja du pe lowo Olorun. Our God is a prayer answering God. Olorun wa je Olorun to ndawa adura. Our God is a prayer answering God. Olorun wa je Olorun to ndawa adura. Our God is a prayer answering God. O je Olorun se ndawa adura. Our God is a prayer answering God. O je Olorun se ndawa adura. Our God is a prayer answering God. Olorun wa je Olorun to ndawa adura. Our God is a prayer answering God. O je Olorun se ndawa adura. Our God is a prayer answering God. O
jẹ́ Ọlọ́run tí ń dáwọn àdúrà. God is a prayer answering God. Ọlọ́run wá jẹ́ Ọlọ́run tí ń dáwọn àdúrà. Ereke púrí kàsáírí kàsídàbà. Thank you, Holy Ghost. Ẹ̀mẹ́mẹ́ mọ o ṣe. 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 Púrí kàsáírí kàsídàbà. Bẹ́ẹ̀ni. In Jesus' name we pray. Amen. Work, work. Amen. Amen. We have two armed robbers in our midst. Ani awon adigunjale meji ni arin wa. Repent before you leave this place. Ronupo ada ke to fi bibayi sile. Two of you. Èyàn ẹni méjì. You are here now. Ẹ wà ní báyìí. Please for your own good repent. Jọ̀wọ́ fún ire yín ẹ ronúpìwàdà. Renounce your membership. Ẹ yọra yín kúrò níbẹ̀. From this moment. Láti àkókò yín lọ. I'm not begging you but I'm just pleading with you for your own good. Mi ò bẹ̀ yín ṣùgbọ́n mo kàn ń rọ̀ yín ni nítorí ire yín. You are two. Àwọn méjì ni. Please repent. Ẹ jọ̀wọ́ ẹ ronúpìwàdà. This for your own good o. Fún ire ara yín ni. For your own good. Fún ire ara yín. Because judgment will follow. Torí pé ìdájọ́ yóò tẹ̀lé. Who is like anything you pray for, begin to do. Bẹ̀rẹ̀ sí ní ṣe.
Say thank you, Jesus. Jesus Oshé. Say thank you, Jesus. So I pray Jesus Oshé. Say thank you, Jesus. So I pray Jesus Oshé. Say thank you, Jesus. Jesus Oshé. Say thank you, Jesus. So I pray Jesus Oshé. Say thank you, Jesus. So I pray Jesus Oshé. Anything you could not even begin to dread. Oh, the shadow that bears in it. Miracles are being wrought right now. Instant miracle. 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 Bene. Thank you, Jesus. Jesus Oshé. Thank you, Jesus. Jesus Oshé. Aha. Bene. Oh yes. Bene. Oh yes. Bene. Oh yes. Bene. Healing is taking place right now. Ibosan shele baye. Healing is taking place right now. Ibosan shele baye. Deliverance is taking place right now. Ibusile shele. There is breakthrough right now. Eh aluyan be shele baye. There is breakthrough right now. Aluyan shele. There is showers of blessing right now. Ojo iboko si ro. There is showers of blessing right now. Ojo iboko ro. There is showers of blessing. Ojo iboko ra. Showers of blessing. Ojo iboko. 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 Showers of blessing. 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 Rakuri kasiri kasida. Kuba. Amen. Amen. There is divine lifting for some people. Igbega wa fa, igbega toke wa wa fa awon kan. Because they open up. Nitori pe won se okan won paya. And they believe. Won si gbagbo. Orka shiriko soko basida, shiriko soko basida ba. Orka shiriko basida ba. Rakuri kashiriko soko basida. Orka shiriko basida ba. Rakuri kashiriko basida ba. Yeroke puri kashiriko soko basida. Orka shiriko soko basida. Rakuri kashiriko soko basida. Amen. Amen. Look here. Wobe. Rakuri kasiriko soko boshi. I lift you up. Amen. Wobe. There is turnaround. Amen. Orika sairika soko bushida ba. Amen. Amen. There are some hidden things. Awon kan kan wa ti a fi pamọ. There are some hidden things. Awon kan wa ti a fi pamọ. Which God will begin to expose in this nation. Eyi ti Olorun yo bere si ni tun ni orilede ye. And you will marvel. Yo si na mi lenu. If you are close to the president, if you are close to him, tell him that he should let his hand be clean. I'm not afraid of him. I am sent as a prophet of God. Tell him that he should let his hand be clean. Something will happen in this nation. You shall see. Raku, here is a message for Governor Fashola. Tell him to be more security conscious than before. Tell him. There is somebody that is very close to him.
enikan wa ti je pe o sumo. But he's a traitor. Sugbon odale ni. Tell him to be watchful. E so fo koke sara. Tell him to be watchful. E so fo koke sara. Hurka tell Tinubu. E so fo Tinubu. Not to sell Lagos State. Lagos State does not belong to him. Pe ko ma je ta ilu Eko ki se ti re. Tell Tinubu not to sell Lagos State. E so fo ko ma se ta ilu Eko. Lagos does not belong to him. Ilu Eko ki se ti re. It's a prophetic word. O je oro iso tele. Otherwise. E je be. Something may happen no. E je be nkan kan le sele. The God does not belong to him. Ilu Eko ki se ti re. It's not his personal property. Ki se ohun ni re. No. Rara. Lagos belong to God. Ilu Eko je ti Olorun. Likewise, Nigeria belong to God. Bakan na orilede Nigeria je ti Olorun. You that are from Osun State. Eyin ti e wa lati ipinle Osun. Pray for that state very well. E gbadura fun ipinle yi dada. Ekiti state, you also pray for their state very well. Ati awon to wa lati ipinle Ekiti ki won gbadura fun ipinle Ekiti. Some people are planning some things. Awon kan won seto nkan. But the Lord, they are planning something contrary to the will of God, that Lord will put them to shame. Won seto awon to je pe Lord e se si Olorun sugbon Olorun yo doju ti won. Right now, necessary. Some people are planning another bomb blast somewhere around Abuja. Awon kan won seto lati mu ki ado loro ko do ni ibe kan ni Abuja. Bomb blast. Ado loro pe ki o gbina around Abuja. Ni ilu Abuja. Let's pray against it. Let's pray. E je ka gbadura lo bi se leyi. We are protest. Rapurika sairi ko soko mushidaba. Rapurika sairi ko soko mushidaba. Rapurika shiri ko soko mushidaba. Yereke purika sairi ka horka ko mushidaba. Yereke purika sairi ka sidaba. Rapurika sairi ka soko mushidaba. Yereke purika sairi ka sidaba. Yereke purika sairi ka soko mushidaba. Rapuri sairi ka sidaba. Yereke purika sairi ka sidaba. Yereke purika sairi ka horka ko mushidaba. Yereke puri kasiri kasi. Hey, Jesus, name we pray. Or there is somebody that is close to the president. Eni kawa to sumo are. Highly placed. To wa ne kogiga. Highly placed. O wa ne kogiga gan. Very close to him. Wo si sumo tipe. Next to him. Wo sumo tipe tipe. But for security reasons, I don't want to describe. Nitori ti idabobo mi o fe sapejuwe. Let's pray. Je ki a gbadura. That God should prevail concerning the plan of that wicked man. Pe ki Olorun ki o pori nitori ti eto ibi ti arakunrin na. Rakuri ka siri ko soko bo sidaba. Rakuri ka pori ka siri ko sidaba. Yele ke puri ka siri ko soko bo sidaba. Yereke purika sairika horka purika sidaba. Yereke purika sirika sidaba. Ra purika sirika sidaba. Ra kuba korika sirika sidaba. Yereke purika sairika sidaba. Yereke purika sirika sidaba. Ra kuba sairika sidaba. Yereke purika sirika sidaba. Hey, Jesus. Then we pray. Amen. Somewhere around Jos. Agbegbe kan ni ipinle Jos. Somewhere around Jos. Agbegbe kan ni ipinle Jos. I could see some people gathering there. Mo le ri awon kan ti won ko rajo nibe. It's an evil gathering. O je ikorajo pa ibi. It's an evil gathering. O je ikorajo pa ibi. Let's pray that God should scatter them right now. Ekpadura pe ki Olorun ko sumo kan. Rakurika siri ko soko bo sidaba. Rakurika siri ko soko bo sidaba. Rakurika sairi ka sidaba. Rakurika sairi ko soko bo sidaba. Rakurika siri ka sidaba.
yeroke kurika sairiko soko bitidaba ro kurika pairika sidaba yeroke kurika sairika sidaba ro kurika porika sirika sidaba yeroke kurika siriko soko bitidaba In Jesus' name we pray. Amen. There is somebody here. And you come one in. Weeping. Oh, so I said, what? I said, why? Why pray for kilo day? They said the person lost his or her child. Oh, we pray no. Oh, so more no. Let's pray against kidnapping over any member of our family. And they can't go to the Lord. See, I'm watching the glory in the world. Porica, porica, sirico, soko, bushidaba. Rokurica, porica, shiriko, soko, porica, porica, shiriko, soko, bushidaba. Shirika, sidaba. Eleke, porica, sirico, soko, bushidaba. Rokurica, porica, sirico, soko. Eleke, porica, sirica, sidaba. Eleke, porica, sirica, sidaba. Eleke, porica, sirica, sidaba. Upa kareke sidaba. Eleke purika sarika sidaba. Eleke purika sirika sidaba. Hey, Jesus, then we pray. Amen. Because you pray that prayer very well. Torike agba adura idara dara. Because when you are selfish in your prayer. You allow the devil to cheat you. Seriously. But when you are generous in your prayers, that is, you don't pray selfish prayer. Like some people. God bless me and family in Jesus' name. That's a selfish prayer. It will hinder so many things. Thus says the Lord. My people. I want to use my servant to bless you. He will pray a prophetic prayer. And you will respond. By saying. Amen. Amen. Very well. Ni dara dara. Zero food. Peace be unto you. Olorun fa igba nu mi sure fun wa. Says he wants to bless us through his servant. This is a covenant prayer point with me by his grace. Listen. Etete. That is Deuteronomy 28. Iwe Deuteronomy orikeji dini ogbon. I will read the first three verses. Maka ese kini si keta. To bless you. Lati fi sure fun yin. As the Lord has spoken. Gege bi Oluwa ti soro jade. Because the way you responded to the ministration marveled him, amazed him. It's possible to amaze God. It's possible to amaze God. That's when I send message to them. Bi awon kan ti mo ba fi oro Olorun ranse si won. Oluwa ni ke gbadura fun nebo yin o da pe ina fe sele nbe ah o ti en yo lenu bi kan be ma sele ku sele. Ma dan lo nja iyawo mi je ka gbadura ko Olorun ko sa ko bukun wa eko la ite ti su wa ka wa na lo se Lekki. Lekki de ni gbogun yan lo ba. Oluwa ah God will say Amen. You understand? Amen. The Bible says, Bibeli wi pe, bless your enemy. O sure fota re. Only bless those that do what? That causes you. Says, only pe ki o ma sure fun awon ti won fi ore. I'm not using to pray against the enemy. Mi ko mo me lara lati ma gbadura lodi si ota. That is how God trained me. Bi Olorun se ko mi re. And I don't have any cause to regret. Mi o si ni idi kokan lati ka ba mo lori re. Even at times some people will be want to
want to make an evil device against me. And God will say, look at them, look at them. Say, yeah, I'm very sorry for them. And God will say, we begin to curse them. That is it. That is the secret. And that's why when I see some people say, oh, omolewa, yaburukuni, oh, fairy, kuniko, kuniko, bye. And one man, she said, yeah. He said, you can watch all my omolewa, you can buy a little fun out, bow the knee, show my toro, that you have toro, that you call him on Katamashi, one year, who a filet, and can come and go with you, look at them. Ah, because it's covenant with me that he that bless me shall be blessed, and he that causes me shall be caused. Covenant, you are going to me, you don't know, Kisha, but I kiss you, Monshe, to one of my chef, Lua, you bello, oh, my name, but not that I'm righteous or better than you know, in Mokere, you are anywhere, more consul, I shield you, Lua, Fuma. Be a young change, be a young Buriota. Look at Jesus, Buriota. Amen. I'm just telling us the secrets of how you can overcome the enemy. Is that the covenant of God with me? And God can also make the same covenant with you. And that is where I do emphasize I have no business with powers of. I don't have any business with witches and wizards. What the fair shall live away? Ever that you worry? What you do quite well, so we share my level. Emunasidada, in Catabade, Tabade, why don't you did it? Tabade, why don't you? No, look at Jesus or Town Iliemu. Amen. I say the Lord will prevail over your enemy. Amen. I say the Lord will pray on your behalf. Amen. Are you ready to be blessed? Yes. I can't hear you. Okay. 28, Deuteronomy 28, the first three verses. Now it shall come to pass, if you diligently obey the voice of the Lord your God to observe carefully all his commandments, which I command you today, that the Lord God will say to, that the Lord your God will set to high above all nations of the world. Amen! Say amen again. Amen! Verse 2. The Lord will curse your enemies who rise against you. Amen! To be defeated before your face. They shall come out against you one way and flee before you seven ways. Amen. And all these blessings shall come upon you and overtake you. Because, let me land. And all these blessings shall come upon you and overtake you because you obey the words of the Lord your God. Amen. Blessed shall you be in the city, and blessed shall you be. Amen. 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 Kisha dua kupo lomu kadua gba. No. It's not much prayer that makes prayer to be answered. Before, are you to read the whole 14 verses? Tell them, man, can I say, Mary, lie? To bless people. Not if it's to reform in you. And to bless myself and my family as well. Not if it's to reform me at it. But when I started to grow in faith, when I started to grow in grace, God told me, my son, I've increased you. I've increased your anointing. Just read the first three verses. And it will cover the rest of the passage. And God has been doing it for you. Likewise, before. I used to tell us that I was CAC. We have been praying again. When you walk along with Jesus, some revival will say, now, a meta look way, Nissan, a major, you got to buy your annual 21, you got to buy your annual time, my Kuruko Jesu. Tori pay 82, do you have a chicken? Alela, Abeko. But, like in CAC, there's some of the revivalists, they will say, you have called it 3 times before, now 7 times, now 21 times, now maybe 100 times. So that even that year that is paying him will be open. God told me, don't call it 7 times or 3 times.
In the first place, he said three times. After some time, he said once. You only one. He said, I will listen to just say in Jesus' name. He said, just one. I will listen. Ọlọ́run sọ mi pé tẹ́lẹ̀ ní ìgbà mẹ́ta ló wí pé tí n bá ti pè lẹ́ẹ̀kan báyìí pé lórúkọ Jésù òun ti gbọ́. He said, well, yeah, we're here. Wọ́n wí pé òun ti gbọ́. Because he's a prayer answering God. Torí pé ó jẹ́ Ọlọ́run tó ń dáhùn àdúrà. My Shire. Ẹ̀yin ọmọ mi. I've done wonders in your life. Èmi ti ṣe ìyanu nínú ayé yín. Believe. Ẹ gbàgbọ́. I've surprised you. Mo ti yà yín lẹ́nu. I've made a way for you where there should be no way. Amen. Mo ti lànà fún yín níbi tí kò sí ọ̀nà. I've enlarged your coast. Mo ti sọ àgbègbè yín di ńlá. And you will praise me. Ó sì yìn mí. Concerning this nation. Ní ti orílẹ̀-èdè yìí. I will fight. Èmi yóò jà. I will fight. Èmi yóò jà. I will fight. Èmi yóò jà. Sarah of Oz. Ní olú àwọn ọmọ ogun wé. Peace be unto you. Àláfíà fún yín. Amen. Amen. Do you believe the message? Ǹjẹ́ ó gbọ́ ọ̀rọ̀ náà gbọ́? Begin to bless him, begin to bless him, begin to bless him. Bẹ̀rẹ̀ sí ní ẹ̀fẹ̀ bòkó fún. Bless him, bless him, bless him. Fe ogun fun. Give glory to his holy name. Fe ogun fun orúkọ mímọ́ rẹ̀. Because he has made a way for us where there should be no way. Torí pé ó ti lànà fún wa níbi tí kò sí ọ̀nà. He has made a way for you where there should be no way. Ó ti lànà fún wa níbi tí kò sí ọ̀nà. He has started to fight your battle on your behalf in a new dimension. Ó ti bẹ̀rẹ̀ sí ní gbé ìjà rẹ̀ jà ní ọ̀nà tún. Thank you, Jesus. Jésù ó ṣe. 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 O dúpẹ́ dáadáa, o dúpẹ́ dáadáa. Jésù thank you very well. Má ṣàlàyé ìgbàgbọ́. Don't allow one believe. Open your mouth and appreciate him. Lẹ́nu rẹ̀ kí o fi ìmoore wọ̀n fún. Give glory to his holy name. Fi ògo fún orúkọ mímọ́ rẹ̀. Bẹ́ẹ̀ni. Thank you, Jesus. Jésù ó ṣe. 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 Bẹ́ẹ̀ni. Orí kan pọ̀ orí kan sáyẹ́rì kan sí dàbà. Eré kan pọ̀ orí kan sáyẹ́rì kan sí dàbà. Ereke puri kasairi kasidaba. Ereke puri kasairi kasidaba. In Jesus' name we pray. Amen. Yes, sir. Amen. Amen. Let us stay this song. Almighty is the Lord Most High. Almighty, Almighty, Almighty is the Lord Most High. Almighty is the Lord Most High. Almighty, Almighty, Almighty is the Lord Most High. Almighty. Almighty, Almighty, Almighty.
kama sheke bori se kamu taria sirara. Zaine mo kene jari mo kaira sirara. Maika sirara. Yahimu sanama sirara. Oh, oh maka sirara. Oh maka inga sirara. Oh inga sirara. Fara horma sirara. In the mighty name of Jesus. Oh, Lord, we thank you. Lord, we thank you. Lord, we thank you. Lord, we thank you. Because you are a prayer answering God. You are the Almighty. You are the all glorious. With you is salvation. With you is deliverance. Oh, my resikemo rain sidada. Inga mo kasida. You told Abraham, you say, I am the Lord God Almighty. Wabi, before me and be thou perfect. Today, O Lord, we've come on to seek you on behalf of this nation. Whoa, miga sinana, on behalf inga sinana, of this land. Inga huruma sinana, wish the enemy. Inga sinana, as rua. Inga sinana, from the depths of hell, that he will swallow it, that he will destroy it. In that he said, we arise, Inka Sinana, and take spoil and destroy. But Lord Almighty, oh, you are the old, you are the Lord. Beside you, there's no other God. You say, when we call upon you, you are going to answer us. You are going to deliver us. You are going to do great things. And because you have given the assurance this morning that you have had us, that you are going to do great things. That we are going to show a sign concerning Nigeria. That the Lord that is most high, who is reigning in the affairs of this nation, and that is not any man, that is not any other power. Because you have chosen to arise, to fight for us, to deliver us, oh, to avenge the blood of the saints that have been shed upon this land. You have arisen to show that you are God, that your son, the death of your son, oh, will not be in vain. Hey, upon Nigeria, over this nation, that the cross of Jesus, oh, that the suffering of your son, oh, will not be in vain for this nation, Nigeria. We say thank you in the name of Jesus. We say thank you in the name of Jesus. All those people who have trusted in the arm of flesh, who have risen, they are fighting a cause. They say they are fighting for a God. And that God, they must arm themselves to defend the cause of that God. They must arm themselves with power of Satan. Oh, to fight for that God, the unknown God. The God who is not the creator of heaven and earth. The God who is not the Father of our Lord Jesus Christ. They say they will kill your children. They will kill all your children. But thou God, the most high God, because you are the Lord who is reigning forever. Father, thank you, Lord. Thank you, Lord. Because their weapons of war, they are destroyed. You have risen to destroy their weapons of war. You have risen, O Lord, to throw them down. Oh, my reke, send them on, reke, saire mo kaina ina sidara. Reke mo sidara. Because Jesus Christ is the owner of Nigeria. Oh, my God, it's not Satan. It's not the Antichrist forces. Father, thank you in the name of Jesus. Thank you in the name of Jesus. Because instead of the false religion taking over Nigeria, Lord, there's going to be a revival. There's going to be a revival. There's going to be an explosion of the gospel of Jesus Christ. The church of Jesus will grow. It will grow. The kingdom of Jesus will spread. The kingdom of God will spread from north to south, from east to west. Reggae, morning, singing, and the Lord God of heaven, you will take over. You will take over the affairs of this nation, and your name be glorified in the mighty name of Jesus. Lord, we are saying, Lord,
Ninke mo aisike. Yaike sine minga. That no power is greater than your power. No one can stand before you. No one can oppose you. No one can defeat you. No one can defeat your people. No one can defeat their church. Oh, we say thank you in the name of Jesus. Lord, we say it now, because you reigned, the power of the enemy in the north, Boko Haram's, their power is destroyed now in the name of Jesus. Their scepter of wickedness, oh, of bloodshedding, is broken now in the name of Jesus. Those children that have taken to captivity, those guys, we decree they are delivered in the name of Jesus. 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 Lord, we thank you. You have told us in your word that many things will happen in this end time. But we that know you, we are going to do a split for you. Father, Nigeria, we be a nation where, oh Lord, many people will come to. Oh, to find you, the living God. They will come for refuge. Oh, Makini Sinana, because they will know that you are God that is reigning, the Most High God. Oh, blessed be in the name of Jesus. All you have done for us today, we pray they shall be permanent in the name of Jesus. You have spoken. Your servant has spoken. The word has gone forth. Inga nemo inka. Say that. It will not come. Your word will not go back. Inka senenan in vain. Inga, it will be used. Inga, it will bring the result. In the name of Jesus. Mike, your word will not go void. In the name of Jesus. Thank you, Heavenly Father. You are giving us deliverance. We bless your holy name. Oh, we exalt your holy name. Thank you, Father. Thank you, Son. Thank you, Holy Spirit. Be thou exalted forevermore, God of heaven. In Jesus' mighty name, we pray. Amen. Amen.